padà fún ẹ̀ náà. Setting the things. Origin marker. And then the both optical sensor and origin marker. Origin marker, magnetic sensor. Optical one, you know. Magnetic sensor, they can check back. Optical one, you know. Yeah. Put it in now. I'm going to increase the speed a bit. Finding end stop. Did the gate reach an end stop? Second number D5 in the back. O máa ní button náà every time bá tẹ̀. A sáré a fi fast. Your name speed of programming. Ṣùgbọ́n eléyìí rẹ̀ the speed of programming. Then when you want to buy, I have to parí gate. Tó bá ti lè cast by one, you should gate for the next 12 hours. To cast about to work back, you can keep using the gate. Gate long. Don't worry to drive me once from the bin. Did the gate reach an end stop? Ilé ìjẹun ti tó àstọ́pà. Kó balance báyìí ni o. Kí ló dé? Kí ló dé ká àti casta bẹ́ẹ̀? Táwa ti casta ẹ̀. Irin lásán la fi mú nísàlẹ̀ ló ṣe ń ṣe. Táwa casta ẹ̀, ó máa balance ẹ̀. Ẹ rò pé iṣẹ́ agbára mọ̀ ló ń wọ̀. Tọ́ọ̀gì tó ń gbé jáde ní ẹ̀ bá wà ń bẹ́ẹ̀ ní ẹ̀ bá fọwọ́ sí yóò mú ọwọ́ tó bá ti sẹ́ẹ̀tì tán yóò méjọ pọ́wọ́ yẹn pàdé tán ni. Àbí wẹ́dà máa fọwọ́ sí. Did the gate reach an end stop? Sáré lọ. Pẹ̀lú very slow speed ẹ̀ka 4 arms iná tó ń gbùjẹ pẹ̀lú 4 arms. Wọ́n ti fẹ́ràn bí iná tó ń fà. Start up current ẹni. Pẹ̀lú start up current ló ṣe yẹ. Force yẹn náà ló ń jẹ́ kí current yẹn ṣe. Current yẹn lọ sókè sí. Ó kan kíní bẹ̀rẹ̀ ni. Sá? No, tẹ́ bá ti fi kíì wá kàn fa inú ẹ̀ síta ẹnu yẹn kàn máa wà ń tà so ọwọ́ àìlè máa ṣùdọ̀ ṣùdọ̀. Èèyàn dè ló fún un. Mo lè ṣàlàyé bẹ́ẹ̀ ṣe bẹ̀ hard nọ́mbà náà. The other time mo ṣàlàyé ẹ̀ fún un mo hard fún un. Mo fún un.
Limit setup completed. Is the gate open or closed? When the gate open and close, gate is closed. No origin sensor detected. The gate will run at reduced speed. Gate limit setup completed successfully. Cool, origin sensor. I'm asking him why you. Orúkọ wọn ní kí n sọ ṣe ìfilẹ̀ náà D20. Because ìjọ yẹn wọ́n ní kí n máa forúkọ àwọn sí. Because anybody kan bá tan Bluetooth lára wọn máa rí. Okay, hello, R6, H6. H6. Soundbar. H6 Soundbar. Wá ku origin marker yẹn ló kù báyìí. Bí ó ṣe rí origin marker yẹn. Géètì ti parí báyìí. Base setup ti parí báyìí. Bí ó ṣe wá rí origin marker ló kù fẹ́ ṣe báyìí. Magnet yẹn. Ṣé kọ́kọ́ á di remote? Tá a bá tí ò bá rí magnet reduce speed ló máa fi sáré. Ṣé ti validation ẹ̀jẹ̀ hard remote méjì báyìí. Ṣé bẹ́ẹ̀ rí pé ọ́fíìsà wọ́n wá mú lẹ́ẹ̀kan. So tó bá fẹ́ hard remote yẹn sí báyìí. Wá wò báyìí. Màá bọ́ sí remote. Mo ti ṣe gate báyìí. Màá mú remote. I'll pick remote. Hard remote. I pick hard remote. So button 1 kí mo fẹ́ kó ṣe single press. Button 1 ni blue. Trigger. So trigger means that go open or close. Button 2 kí mo fẹ́ kó ṣe. Advantage ilé over ordinary D ni. So yẹ pé àwọn DF yẹn ni ìkọ̀kan lè máa dẹ̀ lè báyìí. Button 2 pedestrian kó ṣe pedestrian. Need any other button. Or the cost light and others. So lẹ́yìn ẹ̀ máa tẹ next. So ìsìnbó máa wait for response láti remote máa tẹ remote. So remote yẹn mo tún lè fún lórúkọ remote 1. Advantage kí n fún lórúkọ ni pé tí wọ́n bá sọnù wọ́n á lè mọ ìkan sọnù gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n á ṣe báyìí remote 2. Màá mú remote 2. Done. Mo lè forúkọ yẹn save ẹ̀ since tí wọ́n pè mí add any other remote mọ̀ màá kọ done. Tó bá ti parí validation tí mo bá tẹ̀ sí àṣẹ wà ní ìdọ̀ origin marker kó súnmọ́ iwájú. Ṣé ìjọ yẹn àbí ẹ̀dẹ̀? Àti ìjọ rárá. Ṣọtí báyìí àti add remote méjì báyìí so máa padà sí main page mo bá tẹ̀ sí báyìí. Bí ìgbà yẹn bí tó yẹn pé iná ò tí ì dé náà. Battery ló ń lò. Ṣẹ̀rí bó kọ means of báyìí. Battery ló ń lò báyìí. Ṣé ní auto close àbí kó yẹ kó máa tẹ̀ kán máa pa. Auto close mí pé tán bá tẹ̀ báyìí pé after 60 seconds tán bá rántí pa géètì àpàdé fúnra. No, kìíní nìkan ni auto close. Pedestrian nìkan ni auto close. Main gate is auto close. Ṣé ti rí báyìí? So remote ṣiṣẹ́ báyìí. So another disadvantage ilé wa ni pé tí mo bá keep lock keep open báyìí bí àwọn nínáwó mo bá tẹ keep open sí báyìí ó ti keep open báyìí mo bá tẹ ní remote kò ní ṣiṣẹ́. But fóònù yẹn gangan lèèyàn gbúdọ̀ fi lọ. So tó bá gbé fóònù lọ èèyàn ní láti débi àti ti reset again fóònù tí èèyàn fi lọ́ọ̀kì èèyàn gbúdọ̀ fi ṣe all-day lock náà wà mo ti ṣe báyìí all-day lock mi kò bí àwọn travel kò ní sẹ́ni bọ̀dì ní wọ́n ìdàgbẹ́ kẹ́lí kiri à láti all-day lock fóònù yẹn gbúdọ̀ sọnù ní ọ̀lùdé tán bá lọ. Bí ìgbà táyé máa advice pé kí emergency door wá so that in case tẹ́lẹ̀ ò bá respond emergency door yẹn ni yóò fi wọlé ni yóò ṣe fi sí manual override so ẹ̀jẹ̀ test kí ilé ìsinmi ó ti ṣiṣẹ́ báyìí. Now, most the program is méjì the program lẹ́ẹ̀kan. Méjì ara méjì mo program lẹ́ẹ̀kan. No, this one. Kan máa kàn tẹ any button lára ilé àti any button lára ilé. Àti any button lára ilé. Adé save way. So kó bá jẹ́ remote mẹ́rin fọ́ọ̀n yẹn mẹ́rin ni wọ́n yẹn mẹ́rin ni wọ́n máa program lẹ́ẹ̀kan. Ẹ wá fún full wedding ló kú báyìí. Ó fẹ́ wo
height tí origin marker máa wà a máa need àti wá irin kan sí ibẹ̀ ẹ kọ́kọ́ tẹ̀ lọ fún full wedding ẹ ṣí sí manual override nítorí téèyàn bá fẹ́ kọjá manual override téèyàn bá fẹ́ kọjá wá kú origin sensor ẹ lọ páàkì ẹ lọ plug fún padà.